ẹni àṣẹ ṣe ń jẹ́ ọwọ́ kí lẹ́ ní àṣẹ ṣe ń wéwọ́ wéwọ́ lórí kiri pátá ẹ̀ sọ́bẹ̀ àpọ̀ kí lẹ́ ń wéwọ́ fún ẹ jẹ́ àpọ̀ lómi àtúmúranú àwọn ìyàwó wọn títí àti ṣéènì símú bí màálù jásí kànga wọ́n so tẹsẹ̀ wọ́n so ti bàráàdì àwọn sẹlẹ́sẹ̀ olórí burúkú tó wà ń dáná pàápàá wọ́n tẹ̀ láwọn sóyòyò káàkiri wọ́n so séènì sí ìdí abílékọ àwọn ìdí tí kòkòrò ti bàjẹ́ àwọn ìdí gbígbé àwọn ìdí wèrè àwọn náà jíṣẹ́ fún wọ́n so kírọ́ọ̀sì fún wọn kírọ́ọ̀sì méje lójú kan lórí lọ́rùn baálé ilé ẹ fẹ́ pa ni. Ẹ̀mí ò lò ẹ́ ọ̀sẹ̀ mẹ́ta ọ̀sẹ̀ mẹ́rin àfi tó bá fẹ́ ránṣẹ́ sí tó bá fẹ́ ránṣẹ́ sẹ́mi àwọn ẹ̀mí ooo àdàbà mímọ́ níbo lójú ẹ wà kó wá jẹ kúlíkúlí báyé bá gbógun dédùgbẹ́ èmi ni ẹ bẹ̀rí wọn òfin fọṣọ ẹ̀mí mímọ́ fọṣọ. Ẹ má basẹ̀ lẹ́yìn jẹ́ ó wá ṣe wá lóore ni mo tún padà sórí ọ̀rọ̀ àárọ̀ ọ̀sẹ̀ lẹ́wà ṣe wá lóore ni a lè rọ́mọ ọjọ́ mímọ́ tó múra tó lọ sílùú ẹ̀ a lè wá kọ́kọ́rọ́ mọ́tò ẹ̀tì for that 3 hours a máa lọ agùn a padà lọ́wọ́ lọ́wọ́ ẹ̀ ẹ̀mí àdẹ̀ pàdé lẹ́nu bedroom ìrìn àjò yìí ò ṣe lọ tó bá lọ òní padà oníta ló ń sọ̀rọ̀ ẹ̀mí mímọ́ ni ó ti wá. Inú orin mo ṣe ń sọ̀dí sókè sọ̀dí po náà rí ọlọ́nkan mọ̀ ti kébè fún ọ. Àwọn ọkùnrin tó ń dúró dúró ọ̀ràn orí mo ṣe gbẹ páíkó. Hallelujah. Àwọn ọkùnrin ṣẹlẹ̀ náà pè ní Sudan Luke. Wọ́n lè mí wọ́n máa ṣe rù ẹ̀. Jésù ẹgbẹ́ Fẹ́mi gbé gángan yẹn síbi tí ìlú ti lè gbọ́ àbí kí gángan gbọ́ spíkà èwo ló fẹ́ gbọ́nu méjèèjì àbí mẹ́tẹ̀ẹ̀ta. Ta ló dàbí Ọlọ́run mi. Thank you.
yan lo o ti wa bi to da to bi to nice but oni ki mo ma gori oke 3 months ti oni si jije mi mu tori a fe gba yoruba le lowo fulani a fe ma won kan sun to oni ji a ba ma se lori oke nbe emi afkano won lo sun lana koji Buhari sun lana koji iyen la fe lo fun Sunday a ma se ti embi emi Marcus ti o je oju Olorun ma lo ma se temi loki Olorun fosu meta constitution ton ko ti o soruko Jesu nu e a fe Oluwa di fire the Lord has destroyed Nigerian constitution Modify, modify, Lord, 3 weeks ago. Genesis 25:1-10. Onigba Abraham fe ku. O lo npin awon ogun e. O fun awon oni iwon yi ni bi Abraham se ri. Awon mo ketura mara run o fun oni ti won. O de fun Isaac ni ti atawon to ku atawon mo ale to ku. To mo ale ba bo sori ijoba bawo lo je ma ri. E je kan bere kan se papa gun bon se pa riko dinner ati gogo bi e se doju ko atawon eye e lo bere ka de pada se ko ke bere fun show william asi ko ti to won ni lo de un go won ni la won ti se ti won olu omo asaku lodun asaku lo ba ko lo ba asasodo hallelujah e ti se ti tan o ku fe to da wa lati mu e mole Talole dojo Olorun. Talole yi kan mo Olorun loju. Itinubu lo wa bi sun. Yo itati yato. Won di fa constitution Nigeria ya si were were. Fulani ma sacro lu igbe igbe ni. Ni bu notin bo. E ma ra tomato omo e ma ra su omo e fi gbogbo ele. Kosi kankan, kosi giri. Kosi kini. Sugbon e di Olorun sele mu ko ni fele. Ẹdi Ọlọ́run sẹ̀lẹ̀ mú kò ní jẹ́ kí ni àwọn adébóye ti gbàbọ̀dé oyedégbò ti gbàbọ̀dé wọ́n tẹ́ mọ̀ fáyà ti gbàbọ̀dé wọ́n ti lọ orúkọ wọn ti wà ń bẹ̀ wọ́n ti fẹ́ lọ sinmi wọ́n ti forúkọ wọn síbẹ̀ ìlú máa mì ìlú máa mì àmàmà ti wíńdò gbọ́ Jeremiah 21:10 ó ní ikú bẹ ní fèrèsé ilé wa ìwá fúnra ẹ̀ ló ti wá yọjú láti wíńdò wọ́n ti sọ àwọn tó ń lọ 2 Samuel 14:14, Ezekiel 14:14, then Job 3, Job 1, Job 42, Job 17. The man is here. Wash your back, what you did. Nemesis is very, very close. You are going to get your reward this year. Lori omo, lori aya, lori ile, lori ise. Elomi ama bo lati le ise. Ani yawo e ti ku e ma sonu. Hallelujah. O ni ojo tete nje wura je wura ojo tete nje agutan je agutan ojo tete nje tolo tolo baba ni ya. O ti le ni je. Ile ni asu se je lo. Ile ni asu te ni wewo wewo lori kiri. Pa te so be apon kire wewo fun.
China. What did you Warren Buffett? What did you I want to know. Hallelujah. To your lordship meeting, I think Badudure. Oh, think back, Ben, but all was of Abraham. Only Abraham. Only Jadesita. Chole Kayak, by Tio, Moniotti. Genesis 15, Genesis 16. Then, about Genesis 18, Ubi Isaac, Jadi. As another word on her. Angeli jade ninu eyan gidi. Enikan wa joko ni
iduro awon dudun bi o ninu ola duro awo ola ola ni mi ni opolo wa o si je a se kankan ka ba lo sorun aye ti o fun wa o lo nfe gba oni be fe o fe eyin abanije toluwa ni o je eyin odale bi e fe toluwa ni o je eyin abanije toluwa ni o je eyin adale oni kile ni ase o te se ninu kilo le toto ye asu yara e ona abokuta wa ona ifo wa de nra kokoro ara gbejire anzo anji ayi ku de mele to wo an ba ti wa lo enikan ni kan wa ko wa ni girigiri agba yawo e ni abokan jokoro leyin wa orun yen le ma te dodo itori ko gbo yoruba seri kan de ni sa emi mi mo la le lo toro ma ni wala de se Bati mo so gbojo ma pa Donald Trump pe ko se to ma fun lajo ni June last year en wo mi eje awon nigba to di ose yin ko se are ni fun lajo Spirit in you. I went to Holland. It was chasing me to Holland. But they said, I'm no more coming to Holland. And that very morning, I arrived at the place. But he traveled down to Nigeria. When I was in a hurry, my wristwatch, I put it inside the tray, my passport and everything. But I'm still sleeping, I didn't open my eyes. I only picked my passport, I entered the plane, first flight in the morning. So when I got to the revival in Holland, somebody came out from the crowd, he said, sir, I said, how are you? What's your name? He said, it's actually telling his name. He said, sir, we'll be watching you on YouTube. I don't know, can I touch you? You can't touch me, he touched me. So he said, sir, may I tell you something? You lost your rich watch in the money. I'm a prophet. I said, yes. You found it? He said, no. I forget about this watch. He said, no. The Lord said, I should go back home and take my wedding wristwatch and give to you. I said, but the wristwatch does not mean anything for the revival I'm here for. Don't worry about wristwatch. I will buy another one when I've got to do it free. He said, no, sir, you can't go. He gave me his fine wristwatch. Then I prayed for him. Then after 3 weeks, he called me and said, sir, the landed paper I've been looking for that he didn't give to me has been approved. And that was your first prayer point that he should look on to me anyway at Lima Kurobi. I'll go to Fumi, you want to for anyway. But I'll go in my Victoria, I don't go to Holland, you reach it to me. And before I left the place, I dashed it to somebody. Hallelujah. Just like in Washington, D.C., Maryland, what's your husband's name? Isaac, they want to take me to the airport. So somebody said, Umama Falgo, you don't see me. I said, are you sure? I said, oh, yes. Okay, go ahead. So when I got to the limo that wanted to take me to the airport, they brought limousine. So when I was to enter the limousine, the man said, sir, I have a gift for you. I have the citizen wristwatch for you. So, okay, wristwatch. Why is it wristwatch? Okay, let me wait. So I collected the wristwatch, I put it on my hand, and I showed it to my boys. I said, come.
If anybody wants to restore, the president actually has just left. Come and take restore and go. This was not a problem. Hallelujah. I was watching him for the past 4 days. He came to church on Sunday from Ikorodu. Then he has arrived. Yes, is the way he's there. Are you? Yes. So I'll be peeping from the window to see him. Maybe he's going to be in a hurry. We are going to be no Malole, give me no one before I'm. Hallelujah. She won't do wrong. I'll make you lower line, but you motile kumori. He can't join his cell in 1970. Oma wan bilola, di alu jonwe yon. Owa la ti shagamu. Nigba toma di wano oba opa kisibe ye. Ma wola to bibe an. Talile yi. Madame Emma Locke, ni dayan lo mou kuni je gong lo wajoko. Ojo to ba sokale, ari umu. So, so kibi yo sokale, e lo kwe wafu mi. Iwa e geri alakwa ashode ro lo nti ba, o ti ba imi sini, jobi wolo ti mbo alakwa, begudu. Ani te bi ele mi na lo kwe ra, egbe we koma koche. Asa. Nigba ta dashe bole iro mama tu olo jojo deru ko ko te kankan to ni mi ni o ko ri gbogbo esorun ale mu je tan en ti odubule gori oke ni gba mi si oni is the only is Saul among the prophets. Why is he prophesying? Saul ni ejo e ma pa mi o ibi te tin se meeting ninu e ti run si mi lara. Oh, that's about the law. How can you make four corners? Two on the age of 10, 11, 13. They begin at me now, long wakiri. Emi olorun wo. At one, at two, at three. Omi pati emi mi osokale. Oni le mi deizale. Emi lo de. Nigbata ni ojo agbara woman don to omo Olorun yen ya Jeremiah o ta wai wai en to ra ji to ra bon to ra plane to park sita me plane ja bo kuro lopo lo yen o lo mu lara kan yen ni mo ni yen ni mo ni yen. You are on the way. Emi o lu e se meta se meri. Avi to ba be ran chesi. Ba be ran chese mi. Ya emi awon emi e adaba mi mo mi boloju e wa ko aje kuli kuli. Baye ba bogun de dugbe. Emi ni everyone of him for sure. Emi ni mo for sure. Iwo na. Iwo lo ye kon ma pe ni ige. Ni kan ti okan to nge mole. To gbe gege senu. Aye ba gogun de twe. Egun na gbe de. Esi woli ko lori. O le korin emi mejo tele ra won kara e fun ara e gbon e ma base leyin je o wa se wa lore ni mu tu pada sori oro aro se le wa se wa lore ni ha ale romo ojo mi mo to mura to lo si lu e a de wa kokoro moto eti for that 3 hours I'm an agun. A pada lo alowe emi a de pade lenu bedroom irin ajo yin o se lo to ba lo ni pada ani ta lo soro emi mi mo ni o ti wa emi mi mo no fi don't convince show alaboyun is about 3 million 3 million o so atoru tori baby to wa nu e. But so for you, you to share. As it is shared, no, madam. I'm a wallow and a boss and one local.
alaboyun ayo kan to wa nbe won ti to mo awon oku o dide lese kese o pada dubu lese gba titi rim ton ti le ri o de ro bi o de bi mo bokunrin o de dubu le pada ah emi mo lo je beyen Emi mo ki sara eko ki sara o ki ti pa ki sara ni cha mo si ben cha mo cha mo George awon to bere lati muslim to pa re si christian hallelujah ati mele bo lati gba to ko ro wa lomi pa ton ton lo se ko mo fun wa ti aye se la o to je awo ko to kuye gba mo leyan lowo kon ma ba we fun o fe se ko mo first born o je awo o wa ba na yan ki la je o na gbe time mo te ran daso kan to wo mo se ran daso en keke o baba ye na se la wo mo gburo se la o mo gbo tele o mo pe mi o mo pa angeli na fe bi on kese lese and I be bure to mon lo money for cheri cheri kan te mi so jo ro mi mo so tele na ja ka file cheri kan te mi so anti de boston na ja ka file hallelujah meje ka wa lo e de fe gboju te be mi mo wa bi e ri mi hallelujah meje Je suis un peu plus de temps.
another life. Only be your be and go be a new boss, proud to know. My name is Adeban Josh, I'm sorry. Only I live before, but I live in Paris, but I just came down from Paris to Nigeria, but I want to see that people. I've tried for a long time to get it, but I can't see it. When I want you to get it, we try to go only like from 20 years, only can walk up, you know, walk up. Oh, I just put it, I'm not going to do it. Do you see? Yeah, I will see him. When I saw him, what's that? When I view you, I always watch him. I saw him watching everywhere you come to Nigeria. But your daddy, you watch YouTube. You know that only when they go anything. Your daddy, YouTube. Don't talk about it. I'm never going to do it. I'm not fast. When you daddy, I'm going to watch you. When you will this way, I'll come to back. We're going to do it. But my last interview, why are you going to come to? Can't you have a minimum? We did money, one of the people. Also, the church was destroyed for many times. The elements were taken. And what do you do? What's the money? Like, elements. People don't know what they did. We ain't sure about it. Lele, I don't know. We don't want to go free. Don't go free. Don't go free. Don't go free. Anybody, what do you know about it? It's a bien, we don't want to go. But we are in. Because I was housed this morning, my mommy called me that I had to come to church. My mommy called that to come to church today. I tell her that I will not come. So when I go to our church, so I started praying, So that spirit told me, I should come to my I won't come for you. I don't know that God wants me to show me my friend of God. Are you sure? Yes, this so we walk together, we put everything together. All what he said is his life, that is his life. I was surprised, that's why God told me to come and see. How many 10 to 20 years have you? Yeah, 20 years. So that's the word of the Spirit of God. Praise God.
Hallelujah. Is 2 Kings 4, 2 Kings 5. You don't go to the church and see Elisha. The time of seeing Elisha Wole Wode is gone. I'm writing a biography of 60 years. My biography is 800 pages book. Moshe Pada lost his primary school. Ki lo fun won ni ikoni school be to ba si wa abi ki ya foto e ma je pada lo si modern school ni ma pada lo si school 1975 Baptist Grammar School then ma tu kuro nbe ma pada lo si Samaris awon gona awon kan ti mo ko sara gona gugu e mo fe lo ya foto gugu won mo jo mo ale mo se Genesis mi mo se Revelation mi mo se I had a base. Mo didi lati le. Mo cheni toni dowo lowo. Mi o fara pe lowo mi o de fo lowo mi o. Tun ba wa n tole sa ninu ni kekere. Ma ri bond wo le. Ma gbe si bag. Ma gbe lo le. Ma mu iron bag. That mommy ni iron bag. Ma ko form e lo le. Ma ton nu bed yen bayi ma wa ja owo yen ma wa fi rubber ton fi dirun yen ma fi di owo yen pack by pack ma wa ko sese bed yen iya mi a ma sun le mi o ni na ma tu celebrate lo ṣugbọn iya mi o n le ni suru o le lohun ni di ogun apo so ma ni oke ko lo duro sita ma pale kudi ma tu tonu bed yen ma gbe ogun apo jade lati ese bed ma ko sori table ma te gbogbo e pada leyin odun merinla o wa so bi ti mo tin mowo jade nu yara so ko le ri so bi mo se nowo mi niyan le tun ba de London to wo ba tan won ni ki lo wo nu dustbin se mi ati eyan re le ki lo n dibo ti mo fe tori e wa pade egeti hello you to be na o ba je je ka ri le ki lokan mi hallelujah ana ene kan lo fi $4,000 ran se si mi o je mo wo bag bye bye mo wo kan bye bye mo ti da si bi kan ah esa wo wa me granota ti kini to wa be mo ma ti je mo ma mo gbo gbo o se so fun mi tele mo wa lati last week inu bi ton da bi ti de ye pe ton gba nle ibe ibe olorun ni ko ma ti danu mo ti ri $4,000 ati o so fun mi mo ti je wo so wa e aba gbadanu lo kita won yen so mo tu wa gbe pelu lowo bilonia mo ga idi e tititi fodun meta abo ojo to accuse nu afole olowo to n fi sinu agbada ti aso ti mo n dry clean everything ni mo ko si mo ni ko mu we ti e jade kremi na lo ko owo to wa lowo mi jade sir nigba to ma mu paper owo ti e jade bi to ko si to fi show mi temi ma ko temi na jade o tali seyan ni mi ni ori ti e ese mefa ni ki no pe jade o fa ti isoro ta ni le ni ya wa la ko si e to ba je un kan lo wa ni ko mi iru ba de ta se koja yen wa mo mo wa lati paris mi lati paris e wa wa fo ru ko gbe lasiri kìí ṣe france náà ní ṣe france jẹ france ibi tó ti ń jẹ ready tí ò ní sugar ewo ní paris ìbáwọn ní àwọn eléré ló fi ìyọ̀dá sí ẹnìkan tó lòun wá láti holland ìrìn náà tó ń dáwọ́ láti belgium ìrìn náà tàwọn alátùtà ló ń gbé bẹ̀bẹ̀ tó wà nídìí tó wà má fòkọ́tà àwọn náà switzerland ló lè náà jà ń bẹ ẹ máa ṣàlàyé lóyìnbó tó dúkù sí london wọn máa forí pò ẹ lọ wọn bẹ̀rù ẹ lọ
Donc, baron material, c'est là, moi, j'ai fini. Et ma chala, il y a eu l'eau, j'ai mis la rue. On imagine, on va l'aïe. We look for trouble and problem live with us. Emine koni on his problem with you. We sing with Ali, just saw it about the sausage and we feel as well. We promise we give boot. Abi vi boot, abi limousine. Koto de moti shikurumbi. Dama long coin. I don't need it. Mantini, ojo tarani tutum. Ojo keta anko di wala wati mechanic. Bon, j'ai your caprator, non, your. Bah, on fait, mais j'ai daté ton échange, tu vas bouer moto, bah, mon chéri, la laine, tu bosses ta fagie. Bon, j'ai your plug, non, your caprator, non, your tanito, ton sortement. Et church, tu vas d'abord à church, à l'angle, tu vas à Kocha, hier. J'ai un aïe à ton monde, je vais appeler madame aussi le Christ. Oh, oui, il a passé. Nigba to ba desu ta won angeli ta won isu ba bo mole ton gbe lo loju bali kilo ma bi gbara e ori da ba won angeli kan lenu ti youth leader fi mu bi a fi gba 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 to kan fodide olo lo mo be olo mo nigba wa to fi wa to fun ni suru dada to ba to dojo keta won a lo ninu a fo enu e a tu vas aller mauvais. Quel est le mauvais? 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 Quel est Dama ou l'otiti, omito ti badangu jale si, to jale si ato. Ato omito mbabe bridge wo kono du. E get mi go, e get wa. E la la veche mo. A bridge mi si. I da do ma tu baka. Yo lo ato sa ane, e kwiko kushe, kushe, kushe. You had a message. You had a message. What is the true celestial? Because in modern wakakiri, olu your mimo to bati sombe. We mo lost in we your mimo. Mo lost in we your mimo. Forward me.
I'm
Hallelujah.